a kó nǹkan ọ̀sìn jọ sójú kan tá à ń tọ́jú pàápàá jùlọ màálù ìtókàn wa lọ́wọ́lọ́wọ́ nísìnyí torí pé ọ̀rọ̀ ranching tá à ń sọ yìí kì í ṣe pé a ṣe rí a ti ṣe rí láti ayé ìgbà tí a kọ́kọ́ gba òmìnira níbì kan tí wọ́n ń pè ní Fáṣọlá a lè sọ pé ibẹ̀ yẹn gan tiẹ̀ ni mo dàgbà sí ni. Àwọn òyìnbó tó fún wa lómìnira ló ti dá ibẹ̀ lẹ̀ láti 1946 nítorí pé wọ́n rí i pé ilẹ̀ ẹbẹ̀ yẹn ó dáa fún agriculture generally. Nígbà tí wọ́n sì máa dá sílẹ̀ ìsọ̀rí ni wọ́n ṣe máìlì kan àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ kàn tẹ́ bá ń bọ̀ látọ̀yọ́ ìyẹn ni nǹkan abìyẹ́ poultry tẹ́ bá ti kúrò ní ìyẹn tẹ́ dé mile 12 sí Ọ̀yọ́ ìyẹn ni ti màálù láàrin mile 12 sí mile 13 ìyẹn ni tẹlẹ́dẹ̀ bí wọ́n ṣe ṣe gbogbo ẹ̀ tó lọ sálálù nìyẹn. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n gbà gẹ́gẹ́ bí nǹkan tí bàbá mi sọ fún mi nígbà t'Awólọ́wọ̀ wọlé láti di Premier Western Region wọ́n ti ṣe meeting láàrin ara wọn wípé a fẹ́ mú iṣẹ́ àgbẹ̀ yìí lọ́kùnkúndùn náà wá lọ káàkiri sílùú òyìnbó láti lọ study bí wọ́n ṣe ń ṣe oríṣiríṣi iṣẹ́ àgbẹ̀ wọ́n ní so school àwọn ń gbà yẹn wọ́n ń ṣe agricultural show wọ́n máa ń ṣe farm show school wọ́n wá yàn wọ́n gẹ́gẹ́ bí ẹni tí school fà kalẹ̀ kó máa bá àwọn aráàlú sọ̀rọ̀ lórí poultry school yẹn wọ́n pè ní Hampshire College of Agriculture ó wà ní Spashot ní England lára àwọn tó wá yẹn àṣẹ Minister for Agriculture Chief Akindeko wà lára wọn tán listen wọ́n wá ní nígbà táwọn ṣe tán wọ́n ní Chief Akindeko wá bá wọn pé wọ́n ní ṣé o mind láti wá sí ilé tó bá ṣe tán wípé irú yín báyìí la níde wọ́n ní mi ò mọ̀ ìsà àwọn náà ti ń kà nípa nǹkan tẹ́ ń ṣe ń lé lóríṣiríṣi tó ń wú àwọn lórí wọn ní. So bọ́n ṣe dé náà lọ report ní secretariat tán tẹ̀ transfer wọn immediately lọ sí Fáṣọlá gẹ́gẹ́ bí ọmọdé ńgbà náà eyewitness account ní tí mo fẹ́ sọ fún yín nǹkan tí mo rí nípa ọ̀rọ̀ màálù yẹn ni pé bọ́n ṣe bẹ̀rẹ̀ wọ́n lọ sí Mali àtàwọn ìlú tó ní irú breed yẹn torí wọ́n sọ pé nígbà yẹn wọ́n ní a ní problem ní south western Nigeria western region ọgbà náà tí wọ́n ń pè ní trypanosomiasis tó máa ń pa àwọn màálù wọ́n ní tsetse fly ló máa ń kárí ẹ̀ wọ́n wá variety breed tí ó ní resistant sí kíní ẹ̀ wọ́n ń pè ní Ndama wọ́n lọ import wọn láti Mali wọ́n dẹ̀ kó wọn dé làwọn màálù yẹn ń ṣe dáadáa tí ẹ bá pa wọ́n tán eegun wọn ìwọ̀nba báyìí ní tíntínní ẹ̀ weight wọn on the hoof tèmi ń rí ngbà yẹn because wọ́n máa ń pa màálù ń bẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀ a máa ń rí tó yẹ pé odidi máa ń weigh bíi 500 kilograms wọ́n á wá fi compare ti àwọn Fúlàní tàwùsá àwọn yẹn máa ń weigh bíi 250 150 pẹ̀lú wo gàgàrà eléyìí ò kí ń níwo. wọ́n ní àwọn màálù yẹn tí wọ́n kó síbẹ̀ tí mo rí yẹn wọ́n ní wọn kì í ṣe màálù lásán wọ́n ní grandparent stock ni wọ́n á fi breed parent stock láwa breed commercial stock tí wọ́n ṣe ń tà fún aráàlú wọ́n ní gbogbo màálù tí mò ń rí yẹn wọ́n ní owó iyebíye ní gọ́ọ̀mẹ̀ntì àwọn Awólọ́wọ̀ fi rà wọ́n. àwọn fi Fáṣọlá yẹn ṣe breeding ni wọ́n wá ń distribute ọmọ màálù yẹn sí gbogbo àwọn ranches yẹn ní gbogbo western region wọ́n ní Ọ̀dẹ́dá wọ́n ní Oníṣẹ́ẹ̀rẹ́ wọ́n ní
Ìwó Ọlọ́bà, wọ́n ṣàní káàkiri all over the place tẹ́ ń pè ní south west nísìnyí. They used to be under one government láyé ìgbà yẹn. Wọ́n ọ̀dẹ̀ kì í dà wọ́n káàkiri, wọ́n máa ń kó wọn sí inú ọgbà tó ń pè ní paddock. Àwọn ọgbà yẹn tóbi, wọ́n pín wọn. Tí wọ́n bá kó àwọn kan síbí ìléni tó jẹ grass bí tán, wọ́n á dà wọ́n sí next one bíi partition ni. Tán bá tún jẹ grass ibẹ̀ yẹn tán, wọ́n á tún dà wọ́n sí next one. Ìgbà tán bá máa fi ṣe bẹ́ẹ̀ tán fi débi ta lákọ̀ọ́kọ́, koríko yẹn tún ti hù padà. Wọ́n dẹ̀ ṣe omi síbẹ̀ fún wọn tí wọ́n mu. Yàtọ̀ sí paddock, mo tún rí i pé wọ́n tún máa ń gbin àwọn àgbàdo àti àwọn other biomaterials fún wọn. For example, àgbàdo yẹn kì í tó ṣe pé wọ́n gbìn nìkan, wọ́n á wá mú àwọn àgbàdo yẹn ńgbà míì nígbà tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ sí yọ rùkẹ̀rẹ̀ ẹ̀ẹ̀kan rí, wọ́n harvest ẹ̀, wọ́n ra machine kan tó ń pè ní silorator. Tí wọ́n bá ti kó àwọn silage yẹn kúrò nínú pit, silorator yẹn ló wá máa gé pépépépépépépé tí wọ́n wá lọ máa fi feed àwọn màálù. Wọ́n ṣe feed trough nínú paddock wọn tán kó fún wọn. Wọ́n ti láwọn èèyàn tó ń ṣe yẹn, ẹ máa ra àwọn kìnìún yẹn tó ń tóbi gbẹ̀gbẹ̀ táwọn èèyàn dẹ̀ wá ń rà wọ́n lówó dáadáa. Ìyẹn àwọn commercial tó ń produce fún aráàlú ń bẹ̀. Wọ́n ń ever ń ta parents stock, wọn dẹ̀ kí ń ta grandparents, àfi tí ó bá ti gbó tẹ́ran ẹ ti yí ti pààlà. Láti fún yín ní idea bí wọ́n ṣe níye lórí sí, tí ẹ bá ń ta commercial stock ní 100,000, parent stock ó ń cost wọn ní nǹkan bíi 500,000 naira ẹyọ kan. Grandparent stock ń cost between 1 million and 1.5 million nígbà yẹn. In tó dojú ẹ̀dín Fáṣọlá ni pé nígbà tí military government dé, military government ò ní interest nínú cattle ranching. Orísun ibi tí màálù ti ń wá, wọ́n cancel ẹ̀. Ẹni tó yà wá lẹ́nu ń bẹ̀ ni pé wọ́n ní wọ́n lè ránṣẹ́ wá láti Ìbàdàn sí pé kí wọ́n wá, sẹ́wọ̀n pé gọ́ọ̀mẹ̀ntì ló ní pé wọ́n ní kán wá gbé màálù yìí wá sí Ìbàdàn and máa lọ fi ṣe pàtí. Wọ́n á kàn mú big order yẹn wá, náà máa wá gbé tí wọ́n bá ti rí i pé tóbi kẹ́mọ̀ màálù tẹ́ ti fi breed lóríṣiríṣiríṣi sẹ́mọ̀ bó ṣe máa tóbi. Wọ́n á kàn ná ká sí pé eléyìí wọ́n ní ká gbé wá, tọ́hún yẹn wọ́n ní ká gbé wá. Màálù tẹ́ fi ń ṣe breeding, so breeding gan kò ṣeé ṣe mọ́ nìyẹn gbà tí wọ́n bá ti pa jẹ. So ìdí ẹ̀ nìyẹn tí gbogbo ẹ̀ fi collapse. Gbogbo tó wà ní Fáṣọlá ní gbogbo àwọn irinṣẹ́ yẹn wọ́n ti pín káàkiri gbogbo Nàìjíríà. Òfìfo sáà ní kòròfo bẹ̀ nísìnyí. So òun ló fà á tí àwọn ẹranko yẹn, àwọn màálù yẹn, wọn lè fún wa lẹ́ran gidi torí tá à ń pè lẹ́ran nísìn kì í ṣe ẹran. Tẹ́ bá compare ẹ̀ pẹ̀lú àwọn nǹkan tí àwọn ǹdámà yẹn ń fún wa. Àwọn ǹdámà yẹn a máa ń rà tán, máa ń kó sínú fridge tẹ́yìn náà bá ń jẹ tẹ́ẹ̀dẹ̀ jẹ tọ́ yẹn tán fi handkerchief bò yín lójú, ẹ sọ pé ẹ fẹ́ ti Haúsá yẹn. Lẹ́yìn tí sọ́jà lọ, àwọn èèyàn wa wọn ní interest mọ́. Then a wá rí i pé àwọn Fúlàní wá take over. Àwọn nìkan ló wá dàbí pé àwọn nìkan ni wọ́n mọ màálù sìn. Ilé wa ti gba gbogbo gbòòrò kan. Àwọn ọmọ wa ò tiẹ̀ mọ̀ pé àwa náà lè sin màálù. Wọn ò mọ̀ pé Yorùbá náà ti sin màálù rí. Wọn ò mọ̀ pé àwa náà mọ̀ ń pa màálù. Wọ́n wá líǹkì iṣẹ́ màálù mọ́ ẹ̀yà kan. Eléyìí ò yẹ kó rí bẹ́ẹ̀, kò sí ń ṣe òótọ́. Gbogbo tí ẹ̀ ń rí ní ìsìn tẹ́ ń pè ní màálù, wọ́n ń lọ rà wọ́n ní látàwọn neighboring countries wọ̀nyẹn ni wọ́n wá ń kó wọn wá sí Èkó lórí ìrìn. Ìyẹn yàtọ̀ sí ìtawà ń ṣe ń bíbá ẹ̀ tá a dídì dá ibì kan sílẹ̀ tá a sọ pé Fáṣọlá breeding farm la pè. Wọ́n ń breed ń bẹ̀, wọ́n wá ń send ẹ̀ lọ sí àwọn ranches yòókù
all over western region nígbà yẹn ni whereas ìsìn wọ́n ra màálù láti ìlú míì wọ́n wá ń dà á lọ across Nigeria lọ sẹ́kọ̀ọ́ ìyẹn ló ń fa wàhálà. ṣe rí gbogbo ohun tó ń lọ àsọ̀rọ̀ rúgà o kò yẹ ká jẹ́ kí yẹn kàn wá rárá torí pé ọ̀nà tí à ń tọ̀ lọ tẹ́lẹ̀ ló yẹ ká padà sí ká máa tọ̀ lọ tá à ń succeed kí àwa Yorùbá ká wá lọ sí ìkóríta tá à ń tọ̀ lọ́njọ́ sí tá a ti kúrò ká lọ bẹ̀rẹ̀ breeding stock farm wa padà. Fáṣọlá ṣì wà lórí territory ilẹ̀ Yorùbá, Ọdẹ́dá ṣì wà, Oníṣẹ́ Eré ṣì wà, Ìwó Ọlọ́ba ṣì wà, ti Ìkòròdú gbogbo ẹ̀wọ̀n yẹn àwọn ilẹ̀ yẹn ṣì wà ń bẹ̀. Ìdámákàtù tá à ń sọ ò tí ì kúrò láyé. Ẹ jẹ́ ká lọ sí àwọn ìlú tó wà ká lọ ra grandparent stock díẹ̀ ìwọ̀nba tó wo wá bá ká ra parent stock bó ti jẹ́ pé a máa fi grandparent stock yẹn produce parent stock náà ní bí báyìí ká wá máa pín wọn káàkiri sáwọn Ọdẹ́dá nǹkan gbogbo ẹ̀ báwọn yẹn káàkiri ká dẹ̀ máa ṣe artificial insemination wa bá a ṣe ń ṣe lọ ẹ rí i pé a ní ìlọsíwájú lórí ọ̀rọ̀ yìí ìpèníjà lélẹ̀ jẹ́ fún ilẹ̀ Yorùbá gbogbo governors ilẹ̀ Yorùbá àwọn ìpèníjà tó wà níwájú wa nìyẹn gbogbo ń ta ní ká fi gbára wa lẹ̀ ìmọ̀ wà èèyàn wà iṣẹ́ tó wà nílẹ̀ yìí ó lè mi gbogbo àwọn ọ̀dọ́ wa tó yẹ pé kò ní sí kankan nù wọn tí ò ní bízì rárá ó máa dáṣẹ́ oríṣi ilẹ̀ tí a mọ̀ tá a dijú sí nìsín ilẹ̀ Yorùbá tá a wà yìí Ọlọ́run kó ọ̀rọ̀ oríṣiríṣi ibẹ̀ ni òun ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n fẹ́ wá bẹ́ẹ̀ ebe rí táwọn kan ní kẹ́ fáwọn nílẹ̀ káwọn fi ṣe rúgbà ní ìsìn ó bì pé ibẹ̀ yẹn ó ṣe é ṣe màálù nìyẹn nígbà tó dẹ̀ jẹ́ pé àwa náà lè sìn kí ló wá dí wa lọ́wọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ìpèníjà wa ni pé kí a lo gbogbo nǹkan tí Ọlọ́run fún wa láti fi parí gbogbo wàhálà tó wà nílẹ̀. àtọmọdé tó ṣubú tó lọ wo wájú àtàgbà tó kọsẹ̀ tó wẹ̀yìn wò ẹ wá jẹ́ àjọpìmọ̀pọ̀ ká tún ojú ọ̀nà náà ṣe ká má bàa jọ ṣubú mọ́. Over land, over mountains, in the wild.